ẹ kú kalẹ̀. Mo kí gbogbo aráalé, mo kí gbogbo aráàlú o, mo kí gbogbo wọn káàárọ̀ oòjíire. Èmi ọmọ àtàtà, ọmọ alálùbáríkà, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lónìí, oríkì Arẹ̀sà la máa kì. Arẹ̀sà àjèjì ọmọ ojú ti là lọ́, bá rí ọlọ́run ọba dúdú ìpòrò. Ṣé wọ ọlọ́run ará Arẹ̀sà, ọmọ ọba tó lépo, ọmọ ọba tó lóyin, ọmọ alákò méje tí òkun. Arẹ̀sà àjèjì ọmọ agbéyàn pupa fún àlejò pupa. Ojú ń tì mí, ojú ń tàlejò mi, ojú ń tiyán, ojú ń tọbẹ̀ nínú àwo. Ọmọ ọ̀pálápálá bọ́lọ́kùnrùn pálá, bọ́lọ́kùnrùn bá kú tán wọ́n máa jogún tiẹ̀ mọ́ tiwọn. Ọmọ okùn oyè, ọmọ ọba tí ń jepo, ọmọ ọba tí ń joyin. Ṣé wọlé lẹ́gbẹ́ ọ̀pẹ, fèníṣepo ní ibi Ìrẹ̀sà nínú, bọ́sílẹ̀ òbepo ní yẹ́mọ ọmọdé lára. Ọmọ bẹ́ṣin bá kú wọ́n gbórí ẹṣin bọ̀, bẹ́ẹ̀ ìró ẹṣin lò Arẹ̀sà. Arẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò, bá rí ọlọ́mọ bá ti ń gbọ́ bá rìn gẹ́ngẹ́. Èdè òdì mọ́jà Arẹ̀sà, ọmọ bá rí ọlá ọmọ ẹgbẹ́dọ́gbọ̀n òkì. Èdè òdì mọ́jà Arẹ̀sà, ọmọ bá rí ọlá ẹgbẹ́dọ́gbọ̀n ìkì. Ojú ló fi dúdú tó wọ ọmọ fún pupa. Ìmọ̀ràn ìgbọ̀nrín kan kò jọ ẹkùn lójú, kólógbò dá tiẹ̀ ká wá wòran. Ta ló jẹ́ fọṣẹ yínmíyínmí wọmọ, ta ló jẹ́ fi ìlẹ̀kẹ̀ ọpọlọ sọ́mọ rẹ̀ lọ́rùn. Èdùmàrè bá wa dá ilẹ̀ Ìrẹ̀sà sí àmì o. Ó tún dọjọ́ mi ọjọ́ re, tá a mọ oríkì mi wá, tá a mú akọ́lé mi wá fún gbádùn gbogbo yín. Mo wí pé ẹ jẹ́ káre èlé, ilé la mi ń lọ. Àgbẹ̀ kan ò roko kò gbàgbé ilé.